lónìí o ọ̀rọ̀ mi á pọ̀ mo kàn fẹ́ ṣàlàyé kó èèyàn rákọjẹ́ pé àwọn ti mọ́kànran àtayéran àti kété oríṣiran àti mú kó ọlọ́run Olódùmarè ká mojú nkún dá a lágara ká mojú nkún fa ọ̀rẹ̀wẹ̀sì sínú àyíra lónìí o mo yí ọnú ìwé wòlíì àìsáyà orí kẹrùndínní ọgọ́ta orí 55 ẹsẹ̀ ìkíní lébẹ̀ àkórí ọ̀rọ̀ mi òun náà ni ọ̀nà ra sínú ògo wo fẹ́ rògolo wo fẹ́ yí ọnú ògo wo fẹ́ jòkó sínú ọlá ńlá kí ọ̀nìyàn wí àkókò tẹ̀rẹ̀ lídé o àṣírí ọ̀nà ra sínú ògo òun lọ́lọ́run mú rán mi sí a kí n mú hàn ní òní àṣírí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rá nínú ayé na mójú tẹ́ńbẹ́lú rẹ̀ nínú àìsáyà orí 55 ẹsẹ̀ kínní ni ìhà ike tí ọ ní kòrùngbẹ́ngbẹ́ ike á síbi omi kọ̀ǹgbẹ́ bá gbẹ ni upò ọ̀rá rẹ̀ balẹ̀ ni ọ̀rùngbẹ́ ni wọ́n ti gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ ewo mi lójú méjèèjì ike á síbi omi ìlàrìsí ó lọ́gán ike á síbi omi ike á kẹ́ẹ̀rà kẹ́ẹ̀jẹ kẹ́ẹ̀mu wáìnì kẹ́ẹ̀mu wàrà tútù láàrin lé ó lọ́ láàrin sí àdíyelé èyí ni túmọ̀ sí pé kọ́ọ̀nìyàn kẹ́ẹ̀yà gbà lọ́fẹ́ ọ̀nà ra sínú ògo ọmọra sin sínú ẹsẹ̀ ni ò wí ọ̀fẹ́ lè gbàlà ọ̀fẹ́ lògo ọ̀fẹ́ lùyè ọ̀fẹ́ ni ilé ayérayé ọ̀nà ra sínú ògo ṣé wọ́n rí ìwé mímọ́ bíbélì òun ni ìwé ajúwe ọ̀nà atọ́ka pè ní máàpù fún ìrìn àjò ra sí ìjọba ọlọ́run bíbélì wí nínú Psalm orí 119 ẹsẹ̀ ìkẹrùnléní ọgọ́rùn ó wí ọ̀rọ̀ ọlọ́run òun náà mú ṣamọ̀nà ra òun ni fìtílà sípa ọ̀nà ra ọ̀rọ̀ ọlọ́run òun lọ̀rọ̀ kan kalẹ̀ lọ́run ọ̀rọ̀ kan jẹ́ pé a ṣe amọ̀nà a ṣòdarí ẹ̀dá láti mọ̀ jẹ́ ká ṣìnà ṣùgbọ́n ká yọ̀ lọ tààràtà sínú ògo ọyá ògo lọ́run àbí ògo nínú ayé lédè sọnà múrìn o sí àbújá múrìn sọrúkọ múrìn lábẹ́ ọ̀run sọnà òyì ọ̀nà òṣèlógo mìíràn nínú ayé líbe àyàfi nípasẹ̀ Jésù Kristi òun gan náà ni ọ̀rọ̀ ọlọ́run ọ̀nà ra sínú ògo wà mọ́ ní kẹ́ ṣe atukọ̀ awakọ̀ olórí ogun ra òun náà ni Jésù Kristi èṣe kan tí a dé ní ògo láàrin mọ́ Jésù Kristi èṣe kan tí a gún wà lẹ́yìn ayé rẹ láàrin mọ́ Kristi Jésù ọ̀nà ra sínú ògo ọ̀nì ká ṣamọ̀nà ọ̀nì ká ṣàtàkà rẹ òun lẹ̀mí mímọ́ nínú Jòhánù orí 16 kó bá wọ ẹsẹ̀ ìkẹtàlá síbẹ̀ ọ̀nà ra sínú ògo ọ ní ọkọ̀ ojú omi ra kò gbé ayé lọ kí mi lè gbé gba tójú omi bá ọ jẹ́ ọkọ̀ ojú omi kan ní ìdákọ̀ró kẹ́ẹ̀yọ̀ yẹ yìí ní Jésù Kristi Olúwa ra èsì kan tẹ́ a ṣe bínú ọni kọ́nìyàn bínú ọ̀ra rẹ̀ wọ́n yóò wíwẹ̀ gba ti Jésù sọnù àgbàdọ̀dọ̀ àbá rẹ̀ bí kò ṣe nípasẹ̀ Jésù Kristi òun ló amúrònúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́yìn ìrònúpìwàdà nǹkan wàá mí ìgbàgbọ́ rẹ̀ rọ̀ mọ́ òun ni pé wàá gbàgbọ́ nínú ikú ìjòyà àti sísìn àtàjíǹde Jésù Kristi Olúwa ra ọ̀nì kan ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ kan tákù òun lọ̀nà sínú ògo fúnra rẹ̀ ọmọ ara rẹ̀ sọ torí oríṣiríṣi ohun ni Júù ìyẹn kọ̀wé ìyẹn Farisí kan yóò wí aká yìí òun ní ọ̀nà
fúnra ra wọn òun ní òtítọ́ òun dẹ̀ ní òye ẹ̀ sọ ni kọ́ ni kò bá fẹ́ àsọ̀dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ òun. ọ̀nà ra sínú ògo okùn dákòrora ni òun ní ìgbàgbọ́ èsì kan tá a dé ní ògo láì lo gbàgbọ́ sí orun mi wí hàn ó dàbí ọ̀rọ̀ aṣiwèrè ló ti ra kìí ṣègbé bẹ́ẹ̀ náà wí bá ìwèrè lọ́rọ̀ agbélébú lójú ra kìí ṣègbé ọ̀nà ra sínú ògo òun ni lórí àgbélébú kí Jésù ti yà á kú ni kankan rẹ̀ ìṣó ni nǹkan rẹ̀ ìṣó ni adéègún ogun lọ́kọ̀ ń ṣe báṣabàṣa ọ̀dẹ̀ jẹ́ òyà ni kórí òwò àtẹ̀mí kábà yóò yọ ibi ògo lẹ́yìn ayéra ọ̀nà ra sínú ògo gbàgbọ́ òun láàmú kọ̀nìyàn rògbàlà òun nídìí adáàbò àbòá lójú ọ̀nà ni tí ọ̀rọ̀ ọ̀nà ra sínú ògo ni àti sàn ó rẹ̀ Jésù Kristi ti sọ òun ní wòlíì Àìsáyà mú àsọtẹ́lẹ̀ lórí 55 orí ẹsẹ̀ karùndínlọ́gọ́ta ni orí karùndínlọ́gọ́ta ẹsẹ̀ òkínní ni ikọ̀ á láàrin sanwó láàrin dáyelé láàrin mi ó mú ní ìkìtì ọkọ̀ ẹ wá kò fẹ́ jò gbádùn rẹ̀ nínú alẹ̀ òlérí ni níbi òṣèlógo ni ní Jerusalem tọrọ ni ìhàlẹ̀ kọ́kọ́ fún wàrà tó yìn ni ìwà á síbẹ̀ wẹ́ àsan kún wàdẹ̀ àgbádùn tí ọ̀nìyàn yóò gbéra lónìí bá kẹ́ lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà kẹ́ kà jẹṣá kẹ́ àmúṣá lébẹ̀ kẹ́ agbádùn kété nǹkan ṣe lọ́ṣọ́ lébẹ̀ láì san nǹkan kan ẹ̀ sì jọba bá oṣù lérí ṣùgbọ́n òlérí inú ògo Jésù Kristi ló ṣèlérí o ọ ti san kété ó kà á mú ìrìn àjò ọkọ̀ bàálù ni ọkọ̀ ojú omi ra ni ohun kò á jẹ lébẹ̀ ni kété ó gbádùn kẹ́ lébẹ̀ kó dúró èdè ọ̀nì ọ ti san kété rẹ̀ kété iye kan náà lè sì san kété rẹ̀ àyàfi kọ́ bá dọ́ ní ògbàlà àyàfi kọ́ bá dọ́ ní kàn sọ di mímọ́ kọ́ dẹ̀ kún fún ẹ̀mí Ọlọ́run nínú ayé líbe káyà kọ́ rìn ìrìn àjò ní lọ láyé òun parí ìrìn àjò rẹ̀ sínú ògo Òjó lórúkọ mi ọmọ Àbálábí tán ọ̀nì kan gbàlà kàn dẹ̀ mọ ọ̀nà sínú ògo kan mú hàn káríbi dé sílé ìjọba Ọlọ́run ire o.